Breaking news, breaking news, breaking news. Gbogbo ọmọ Yorùbá ìròyìn ayọ̀ lélẹ́yìí lóòótọ́ wà breaking ó ṣẹ̀ ṣẹlẹ̀ ní yàjóyàjó. Ṣáwọn àgbà lọ́bọ̀ wọ́n ní ohun tó bá wọn ni ní ìpọ̀lọ́lá ẹni ológun ẹrú kú aṣọ ẹ̀ kò gbẹyọ kan ṣo lọ. Gẹ́gẹ́ bí gbogbo àgbáyé ṣe ń ṣe ayẹyẹ àjọ̀dún ọdún kérésìmesì tí wọ́n sì ń kọ lẹ́tà oríṣiríṣi síra wọn láti kíra ẹni pé tó ẹ pẹ̀lẹ́ o a kó àlàjá ọdún àáṣẹ mi ẹ̀. Tí bàbá wa pòfẹ́sọ̀ bá jẹ́ Akintoye yàtọ̀ bàbá ní a máa kíra wa àmọ́ nǹkan báyìí ẹ gbọ́ titun wo ni bàbá tún ṣe. Mo ń sọ̀rọ̀ nípa pòfẹ́sọ̀ Banji Akintoye bàbá nílẹ̀ Yorùbá kábíyèsí olóyè Sunday Adéyẹmọ àtàwọn ọ̀tọ̀kùlú alágbára àwọn tó bá òkè yàn pé kí wọ́n wá gba ìran Yorùbá lóko ẹrú ìwọ́n ní tàwọn yàtọ̀. Kí ló wá dé ẹ̀yin bàbá yìí báwo lọ jẹ́? Kí ni wọ́n kọ? Ìgbésẹ̀ wo ni wọ́n sì gbé? Ẹ má jẹ́ tàn yín ní pẹ́ lọ wo arú àrà tí wọ́n dá. Gbogbo ìjọba tó ń bẹ ní àgbáyé pátápátá làwọn bàbá wa ti kọ lẹ́tà sí. Bí wọ́n ṣe kí wọ́n kó ayẹyẹ ọdún kérésìmesì bẹ́ẹ̀ ni wọ́n sì ń fi nǹkan tí wọ́n fẹ́ tí wọ́n sì ń gbé lé wọn lọ́wọ́ wọn ni eléyìí lágbára. Ẹ máa rí fídíò wọn wò láìpẹ́. Ẹ farabalẹ̀ ẹ wò ó kẹ wo fídíò yìí ẹ wo bí bàbá yìí ṣe tó ẹ kú ọdún o àáṣẹ mi o àáṣẹ gbáwo nǹkan báyìí ẹ wo bí ṣe ẹ wá gbọ́ ẹjẹ ìjà ayé pátápátá. Ṣe ẹ mọ Donald Trump bàbá ló tẹ́wọ́ gbà tọ̀dọ̀ wọn fúnra wọn. Kí ni wàá ní Trump sọ? Ẹ máa gbọ́ gbogbo ẹ̀ nínú fídíò tẹ́ fẹ́ lọ wò lórí ọ̀rọ̀ ta ni orílẹ̀-èdè Yorùbá. Pòfẹ́sọ̀ Banji Akintoye ó ti yànnà náà pé ó tó gẹ́ ọmọ Léfì pẹ̀lú oríṣiríṣi nǹkan pẹ̀lú àlàyé pẹ̀lú ẹ̀rí. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá fẹ́ bá àyàn jà tó o fẹ́ ṣẹ́gun bọ́ ọba dé kóòtù kí ló ní o gbọ́dọ̀ ní ẹ̀rí àrídájú. Pòfẹ́sọ̀ Banji Akintoye wọ́n gbé ẹ̀rí àrídájú wọ́n gbé kalẹ̀ níwájú àjọ àgbáyé bẹ́ẹ̀ wọ́n kọ́pì ìjọba Nàìjíríà. Tí mo lè sáré ka nǹkan tí bàbá kọ sí ìjọba Nàìjíríà nínú lẹ́tà wọn náà ní abala tí wọ́n bẹ̀. Àmọ́ ẹ jẹ́ sọ ní lérèfé kẹ́ ẹ lè bá farabalẹ̀ wo fídíò yìí gẹ́gẹ́ bí mo ṣe sọ. Bàbá ní tó ìjọba Nàìjíríà lábẹ́ àkóso aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ti pẹ́ tá a ti kọ àti gbégbésẹ̀ wọ́n wá fi àwọn òwe ńláńlá bàbà tó jẹ́ pé torí pé ọ̀rọ̀ báyìí lọ́mọ ilé ti jẹ. Ẹ má jẹ́ gbà yín lásìkò mọ́ ẹ̀yin ran mi. Dákun bẹ́ẹ̀ ṣe ń ṣayẹyẹ kérésìmesì ẹ kú ọdún ẹ bá lọ wo fídíò yìí. Ẹ farabalẹ̀ gbọ́ nǹkan tí bàbá sọ. Ẹ wo bí wọ́n ṣe ìgbésẹ̀ wọn lórí ẹ̀ kẹ́ ẹ lè mọ̀ wípé orílẹ̀-èdè Yorùbá ní kíákíá ni. Ẹ bá mi pín ẹ jọ̀ọ́ ẹ bá mi gbọ́wọ́ lé ṣáàpọ̀tì bẹ́ẹ̀ ṣe ń wò ó ẹ jù sí kẹ́ ẹ kí gbogbo àwọn èèyàn wa tó wà nílé kí wọ́n gbọ́ kí wọ́n mọ̀ wípé àwọn tó sọ wípé orílẹ̀-èdè Yorùbá pé ariwo Yorùbá ní ṣàwọn tí wọ́n pẹ̀ṣẹ̀ kí ni kí wọ́n dákẹ́ jẹ́. Orí bàbá ní àrọ̀nà wálé Oníkòyí ò sinmi ogun. Ìjọba àgbáyé tó tún gba lẹ́tà wa padà wọ́n ní tó ọ̀yá láìpẹ́ láì jìnnà òmìnira pàdé ọ̀yá bá ń fòmù sí fídíò yìí nínú ilé ẹ̀ ń ṣùgbẹ́. Kí ni nǹkan tí a lè ṣe at this point? We can write a petition to the United Nations asking the United Nations in the light of what is happening in Nigeria pé ìjọba Nàìjíríà ò lè protect wa kò possible kì í ṣe pé Tinubu ò fẹ́ protect Yorùbá people ẹ̀yàn ẹ̀. He cannot. Pé kan jọ̀ọ́ kan wá bá wa organize a referendum báwa Yorùbá ṣe máa kúrò Nàìjíríà. Wọ́n ní okay mo fẹ́ béèrè question méjì lẹ́yìn yẹn. Èkínní ṣé tá a bá kọrú lẹ́tà yẹn sí United Nations
we have a good chance of getting a yes response. Only yes. Only example irú ẹ̀ pọ̀ tá a máa quote fún wọn. Secondly, tí wọ́n bá agree láti wá ṣe referendum, ṣé ìjọba Nàìjíríà ò lè stop wọn? Only tí wọ́n bá agree láti lọ ṣe referendum in any country, ìjọba ìlú yẹn ò lè stop wọn. Okay. So we have written the letter and I have signed it to the United Nations Secretary General. Àdúrà tí mo bá fẹ́ kẹ́ máa gbà ní wípé tó bá dọ́wọ́ Secretary General kí spirit Ọlọ́run tí kó gbà wípé àwọn ọmọ yóò yẹ ká máa jìyà tó léyìí. Okay, the United Nations will use its authority in the world to organize a referendum for them. All that we can imagine. Kí Ọlọ́run kó jọ kó wá dìde nǹkan tó ṣe fún Moses àtàwọn ọmọ Israẹli ń jọ ẹ̀ kó wá ṣe fún àwọn ọmọ Yorùbá àti Banji Akintoye báyìí. So that a lè kọjá òkun pupa tiwa. There are some things tí à ń bá tí ò tá a mọ ọ̀nà tá a máa gbé gbà. For instance, I need láti send àwọn èèyàn sí certain countries of the world. Wọ́n dẹ̀ ju márùn-ún náà mẹ́fà. America, Russia, India, China, Japan, and Israel. Why Israel? Because àwọn Israel ti fẹnu ara wọn sọ fún èmi Banji Akintoye wípé a fẹ́ràn yín, nǹkan tẹ́ lẹ́ fẹ́ ṣe yìí ẹ deserve ẹ̀. A fẹ́ràn yín àwa Israel, àwa ọmọ Israel. A fẹ́ràn yín Yorùbá, àmọ́ bàbá yín Awólọ́wọ̀. Nǹkan tẹ́ lẹ́ fẹ́ ṣe yìí ẹ deserve ẹ̀. Ṣùgbọ́n kíní kan wà. Allies America là wà. Tí America bá lọ́wọ́ sí àwa náà lọ́wọ́ sí. So àwa wá béèrè lọ́wọ́ wọn wípé all right, thank you very much. Can you use your influence with America to influence them to support us? Wọ́n dẹ̀ ní yes, wọ́n lè ṣe yẹn. A need ẹni tó máa lọ jókòó sí Israel, tó máa jókòó sí America, tó máa jókòó sí Moscow, tó máa jókòó sí New Delhi, tó máa jókòó sí Beijing, tó máa jókòó sí Tokyo. Èèyàn kọ̀ọ̀kan a need owó láti sustain wọn bẹ̀ in dignified life. In hotel, tí wọ́n ní lọ depend upon anybody. Ẹ jẹ́ kí gbogbo abẹ̀ sí kégbe pé Ọlọ́run òkun pupa ti wá nìyẹn. Ọlọ́run bẹ̀ sí kábẹ̀ sí kégbe pé Ọlọ́run pé kó jọ kó break òkun pupa yìí fún wa. Make all the resources that we need available, the money that we need, make it available for us so that we can send our delegations to all these places. Ó wu àwọn èèyàn wa ṣe dáadáa, àwọn tó wù láti ṣe wọ́n pọ̀ lára wa. Ní alẹ́ àná, àwọn gúrùpù kan pè mí nǹkan tó ń plan láti ṣe ó ga.
but wọ́n lówó ẹ̀ mo ń láti sọ pé okay ṣé owó tẹ́lẹ̀ need is just about 300,000 wọ́n ní bẹ́ẹ̀ ni all right màá wá máa send ẹ̀ sí yín because nǹkan tó ń sọ ṣé tíìmù tí mò ń gbọ́ yẹn ó múnú mi dùn púpọ̀ pé wọ́n fẹ́ ṣe é títí àárọ̀ ọ̀la mo máa send owó yẹn sí wọn kì í ṣe èmi arúgbó ló yẹ kí n wá máa wá tọ́rọ́tọ́rọ́ kọ́bọ̀kọ́bọ̀ kọ́lọ́run ṣètò fún wa kó regard yẹn as our own Red Sea tó wà níwájú wa kó bá wa gbé kúrò kówó ká lè ní owó tó pọ̀ láti jàìjàì in a way that is meaningful. Àwọn àdúrà tí mo fẹ́ kẹ́ máa gbà nìwọ̀nyẹn. Then màá tún dárúkọ àwọn countries tí mò ń sọ wọ̀nyẹn. Ti Britain a kàn lọ gbé lẹ́tà fún wọn. A mọ̀ wípé relationship wọn pẹ̀lú àwọn Fúlàní kò sẹ́ni tó lè yẹ. Because nǹkan tán ti rí exploit ní Nàìjíríà through the Fúlàní ó pọ̀ ju nǹkan tẹ́ ẹ lè sọ fún wọn wípé kán padà lẹ́yìn Fúlàní. Ọ̀pọ̀lọpọ̀ epo tán wà ní orílẹ̀-èdè Nàìjíríà ní kìí ṣe orílẹ̀ tí ò ní èdè ni ní orílẹ̀ Nàìjíríà is credited to North Sea oil. Pé Britain àwa gbé yẹn jù sọnù wọn á nítorí pé àwọn kan jẹ́ Yorùbá wọn ò ní í ṣe o. A kàn ní ká kọ lẹ́tà yẹn sí wọn to create a record. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọmọ mi Sunday ṣe dáadáa níjọ́ yẹn. Àwọn countries tí mo fẹ́ kẹ́ máa gbàdúrà pé Ọlọ́run á fún wa ní agbára ń bẹ̀. America, United States of America, President Trump. Moscow, President Putin. India, China, àti Japan, the five economically most powerful countries in the world. And then kẹwàá Israel mọ́. Why Israel? Because Israel ma help wa láti get America. Ìkan lára yín à ń ṣèpàdé kan tó bí ọ̀sẹ̀ bíi méjì sẹ́yìn. Ẹni tó jẹ́ ọ̀jọ̀gbọ́n gidi nínú international law ni is a professor of international law ní Britain níbẹ̀ yẹn and who loves the Yoruba people very much, his own Yoruba people very much. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ wo professor kí ni nǹkan tí a lè ṣe at this point? We can write a petition to the United Nations asking the United Nations, in the light of what is happening in Nigeria, where ìjọba Nigeria ò lè protect wa kò possible kì í ṣe pé Tinubu ò fẹ́ protect Yoruba people ẹ̀yàn ẹ̀. He cannot. Pé kan jọ̀ọ́ kan wá bá wa organize a referendum
báwa Yorùbá ṣe máa kúrò Nàìjíríà. Wọ́n ní okay, mo fẹ́ béèrè question méjì lẹ́yìn yẹn. Èkínní, ṣé tá a bá kọrú lẹ́tà yẹn sí United Nations, we have a good chance of getting a yes response. Only yes. Only example irú ẹ̀ pọ̀ tá a máa quote fún wọn. Secondly, tá a bá agree láti wá ṣe referendum, ṣé ìjọba Nàìjíríà ò lè stop wọn? Only tá a bá agree láti lọ ṣe referendum in any country, ìjọba ìlú yẹn ò lè stop wọn. Okay. So we have written the letter and I have signed it to the United Nations Secretary General. Àdúrà tí mo bá fẹ́ kẹ́ máa gbà ní wípé tó bá dọ́wọ́ Secretary General, kí spirit Ọlọ́run tí kó gbà wípé àwọn ọmọ yóò yẹ ká máa jìyà tó léyìí. Okay, the United Nations will use its authority in the world to organize a referendum for them. Kí ni nǹkan tí a lè ṣe at this point? Ó wá ní we can write a petition to the United Nations asking the United Nations, in the light of what is happening in Nigeria, where ìjọba Nàìjíríà ò lè protect wa, kò possible. Kì í ṣe pé Tinubu ò fẹ́ protect Yoruba people ẹ̀yàn ẹ̀. He cannot. Pé kan jọ kan wá bá wa organize a referendum báwa Yorùbá ṣe máa kúrò Nàìjíríà. Wọ́n ní okay, mo fẹ́ béèrè question méjì lẹ́yìn yẹn. Èkínní, ṣé tá a bá kọrú lẹ́tà yẹn sí United Nations, we have a good chance of getting a yes response. Only yes. Only example irú ẹ̀ pọ̀ tá a máa quote fún wọn. Secondly, tá a bá agree láti wá ṣe referendum, ṣé ìjọba Nàìjíríà ò lè stop wọn? Only tá a bá agree láti lọ ṣe referendum in any country, ìjọba ìlú yẹn ò lè stop wọn. Okay. So we have written the letter and I have signed it to the United Nations Secretary General. Àdúrà tí mo bá fẹ́ kẹ́ máa gbà ní wípé tó bá dọ́wọ́ Secretary General, kí spirit Ọlọ́run tí kó gbà wípé àwọn ọmọ yóò yẹ ká máa jìyà tó léyìí. Okay, the United Nations will use its authority in the world to organize a referendum for them. Tó bá agree, then the next question is, ṣé because Tinubu fẹ́ máa ṣe president in Nigeria lọ, ó lè lọ máa dọ́gbọ́n pé kí referendum yẹn kó fail? Ṣé ẹ ń listen sí mi dáadáa? Mo fẹ́ bẹ̀ yín kí kálukú máa kúnlẹ̀ síwájú Ọlọ́run tó bá ń sìn wípé kí Tinubu má ní spirit pé ó máa stop wọn tí ó yẹn bá happen. Tó bá happen wípé United Nations Secretary General ní make a public announcement that the Yoruba people have been suffering too much in Nigeria. They have pursued their struggle to get out of Nigeria in a sensible and a peaceful manner. And they deserve the support of the international community to get out. Kí Tinubu má lọ wá máa lo ọgbọ́n àmúlùmọ̀kọ́rọ́ yìí politics in Nigeria láti rí pé referendum yẹn fail.
All we need is 52%. Tá a bá ní 52% of Yoruba people tó ń sọ yes. Ní referendum yẹn, we have a country. 52%. That's all we need. Mo mọ̀ pé a lè rí ju 90%. But with Tinubu, tí Tinubu bá gbé ọlá ẹ̀ jáde, tó bá gbé ọgbọ́n ẹ̀ jáde, a lè ṣàrí tó 50 o. Kí Ọlọ́run Olódùmarè kó má jẹ́ kó ọkọ̀ sí pé ó máa oppose referendum wa. Very important. Àwọn kan tí mo fẹ́ kẹ́ máa gbàdúrà sí ni mo ń sọ fún yín wọ̀nyí o. Finally, in the country called Russia, àwọn ọmọ wa kan ṣe nǹkan àbàmì. Mo kọ lẹ́tà sí ìjọba Russia ní ó ti tó ọdún kan àbọ̀. Àwọn ọmọ wọ̀nyẹn ló lọ deliver ẹ̀ fún ní ọ́fíìsì President of Russia. Wọ́n wá pè wọ́n later, wọ́n direct wọn sí an official of the foreign ministry pé ẹni tó máa bá wọn sọ̀rọ̀ nìyẹn, tó máa deal with. Official yẹn wá sọ fún wọn pé kán lọ register something tó máa dàbí so wọ́n ti lọ register Yoruba nation bẹ́ẹ̀. Then about 2 months ago, àwọn ọmọ wọn yẹn wá pè mí láti Russia lóru. Ó ti tóṣù 5 wọ́n wá pè mí torí mo ṣe wà Nàìjíríà ń gbà yẹn tó lára mi ń gbọ̀n gbà tán sọ fún mi ni. Wọ́n ní bàbá nǹkan tá a fẹ́ sọ fún yín a mọ̀ pé tá a bá sọ fún yín ẹ̀ nígbà pé ká lọ ṣe. Dádì gbogbo àgbáyé ń gbọ́ nǹkan tẹ́ ń sọ ìsàmì mọ̀ bóyá nǹkan tẹ́ fẹ́ sọ sí láti sà. Ọ̀tọ̀ ni ìyá mọ̀ mi. Ẹ ṣé sà. Ẹ máa gbàdúrà wípé nǹkan táwọn ọmọ wa ń ṣe ní Russia pé ó máa bọ́ sí. Okay. Ẹ máa gbàdúrà pé nǹkan tí àwọn ọmọ wa náà ń kóra jọ ní Amẹ́ríkà tí wọ́n ń gbé mí ṣèpàdé àwọn tí èèmọ̀lá kó jọ tí gbogbo àwọn yòókù wá dìde sí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé Ọlọ́run á bá wa lọ́wọ́ sí á bọ́ sí. Ẹ bá wa gbàdúrà pé àwọn kan á dìde náà ní China. Ẹ bá gbàdúrà pé àwọn kan á dìde bẹ́ẹ̀ ní Japan. Ẹ bá gbàdúrà pé àwọn kan á dìde bẹ́ẹ̀ ní India. Ẹ bá gbàdúrà pé àárí owó àbọ̀bọ̀ àrówó tá a fi send the delegates wa ambassador wa to every one of these 6 countries in the world. That is our road to ultimate success. Okay, yo. Ẹ ṣé mo dúpẹ́ púpọ̀. God be with you all. Pẹ̀lú ọmọ mi ẹ kú iṣẹ́. Yes, sir. Ọmọ mi Zabi ẹ kú iṣẹ́ o. Mo dúpẹ́ o. Àdúrà tí gbogbo wa gbọ́dọ̀ máa gbà báyìí níbi tá a dé yìí ni wípé Ọlọ́run ìwọ tó kó àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò ní Ísírẹ́lì níjọ́ yẹn, kúrò ní Egypt níjọ́ yẹn. Ẹni tó lọ pè nínú igbó pé kó lọ gbà wọ́n sílẹ̀, arúgbó náà ni he was already 80 years old. Ó dẹ̀ ń sọ dáhùn nígbà tẹ́ ẹ̀ ń bá sọ̀rọ̀ kábíyèsí Olódùmarè. Ó lóun ò lè ṣe é, ó ń wọ̀nà gbogbo tí òfin ní gbà. Ó lóun ò mọ̀rọ̀ sọ, ó lóun ò mọ̀ ṣe é gbà. Ẹni kó lọ ṣe é máa wà lẹ́yìn ẹ̀. Ẹ sì wà lẹ́yìn ẹ̀. Débi pé ó dúró síwájú the most powerful government in the world, the government of Egypt. Ó ní
òun fẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì kan jáde ní Egypt kan máa lọ Ọlọ́run ní kò ń lọ sọ fún ẹ bẹ́ẹ̀ ìwọ Pharaoh ní wọ́n ṣàánú ẹ máa bá tiẹ̀ lọ. Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí dáhùn lọ́tún lósì oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ńláńlá bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ ní Egypt. Ìgbà tó yá ó sú Pharaoh ó ní wo Moses èmi ò fẹ́ rójú ẹ mọ́ máa kó àwọn èèyàn ẹ kẹ́ máa lọ. Moses padà wá ó kó àwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ ìrìn láti padà síbi tí wọ́n ti wá ọ̀ríjínálì nílẹ̀ Canaan. Nígbà tí wọ́n dé tí Òkun Pupa tí jìnnìjìnnì kọlù wọ́n because wọ́n mọ bá ṣe máa cross the Red Sea bóyá wọ́n máa lọ sí north ní tí wọ́n máa lọ go round the sea ní o or what ni o kò yé wọn. Èèyàn náà sì ń rò lẹ́nu lọ́wọ́ nígbà tí wọ́n wọ ẹ̀yìn tí wọ́n rí àmì Egypt tó ń bọ̀ on their chariots and horses. I want you to imagine the panic that day among them. Pé ó wá tán pátápátá pé bí ni gbogbo ọmọ Israẹli máa parẹ́ sí lẹ́ẹ̀lẹ́lẹ́ táwọn wọ̀nyí bá débì. Moses náà dé jìnnìjìnnì bò ó wá dúró sétí omi ó wá ń kégbe pé Olúwa wa ní Moses kí ló ń pè ń fún kí ló wà lọ́wọ́ ẹ̀ yẹn ó ní a staff ó ti fi staff yẹn ṣe oríṣiríṣirí mo pa láṣẹ fún ẹ báyìí kó na staff yẹn over the sea and then you see what happened. Moses believed and obeyed and stretched the staff over the sea, and the sea broke into two, creating a path for the children of Israel to run across. Kò sí nǹkan tó Ọlọ́run wa ò lè ṣe. Àdúrà tí mo fẹ́ kí kálukú máa gbà, gbogbo yín pátápátá tẹ́ bá jẹ́ Christian ẹ máa gbàdúrà. Ó wà náà nínú ìwé tí àwọn Muslim. The story of Moses ó wà lẹ́nu ìwé wọn. Kí Ọlọ́run Olódùmarè kó jọ nǹkan tó ṣe fún àwọn ọmọ Israel kó wá ṣe fún àwa káwa lè free. Arúgbó ló lọ pè nínú igbó pé kó máa bọ̀ kó wá gbà wọ́n sílẹ̀. Arúgbó bíi tèmi ló lọ pè. Kó ronú nǹkan tó ń ṣe fún Moses ńjọ́ yẹn kó ṣe fún Banji Akintoye. Kí Banji Akintoye lè lead àwọn èèyàn wa jáde kúrò ní oko ẹrú ní Nàìjíríà. Our God can do it. The word of God says, kò sí nǹkan tá a béèrè tí Ọlọ́run wa ò lè ṣe. He can do exceeding abundantly above all that we can ask for or think or imagine.